àṣírí ẹ̀ ó bò ó tó tú. gbogbo ẹni ẹ jẹ́ kí ẹ rí ntọ́kù Ànábì wa Muhammad ọlọ́lọ́gbọ́n ojú mẹ́rin lọ. al-uqala'u arba'. mẹ́rin lọ́lọ́gbọ́n. ọlọ́gbọ́n. èmi lè pera mi lọ́lọ́gbọ́n, ìwọ náà lè pera rẹ lọ́lọ́gbọ́n. tá a bá wà ní ọ̀kan nú àwọn àyè dáwì ọlọ́gbọ́n ojú mẹ́rin lọ. alákọ̀ọ́kọ́ ọlọ́gbọ́n tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. ó fojú sílẹ̀ pé eléyìí gbọ́n o. man taraka ad-dunya qabla an tatrukahu. man taraka ad-dunya qabla an tatrukahu. ẹni tó gbọ́n tó di nàmbà wà lọ́lọ́gbọ́n ó náà ní ẹni tó kìfà yélè káyé ó tó fi ilẹ̀. ẹni tó ti Màhámà tó padà lẹ́yìn ayé ayé tó padà kó tó wá di páyé fúnra rẹ̀ padà. ẹni ayé bá padà mọ́ lọ́wọ́ ìbànújẹ́ ní ọ̀pá o. ẹni ayé kọ́ lẹ̀. ṣùgbọ́n ìwọ fúnra rẹ̀ tètè fayé ọ̀hún lẹ̀. tó tó fi ọ́ lẹ̀. man taraka ad-dunya qabla an tatrukahu. gbogbo àwọn ìyá wa ìbẹ́ẹ̀dẹ́ tí a ń jókòó múkẹ́múkẹ́ ó pè wọ́n lẹ́ni Ọlọ́run. wọ́n lọ bí pátí lónìí o. ní a bá kú òbí. wọ́n jó dáadáa. wọ́n ń sàṣàlá tó ìjọ tọ́lọ̀ ń bá pò ní pátí lò ní lọ́mọ. lọ kọ́kọ́ ní lọ́mọ wọn máa pẹ́ á lọ kìíní tọ́jọ́ kìíní àárín á lọ ọ̀dọ́ kìíní kan àárín àní agbára ẹsẹ̀ mi ní ògbé mọ́. kò sálàáfíà mọ́. dákun gbà ẹsẹ̀ rẹ dáa kí ló fi ṣe. man taraka ad-dunya qabla an tatrukahu. ọlọ́gbà àkọ́kọ́ rẹ̀ ni ó ti fa yélẹ̀. tí gbogbo kọ̀kọ̀ ìsìn ayé ò jámà kan lójú ẹ̀ má ó tó wá di pé gan-an ayé gan-an fúnra ara rẹ̀ wá fi ilẹ̀. alákọ̀ọ́kọ́ náà. ọlọ́gbà àkọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì nílẹ̀. man arda khaliqahu qabla an yalqahu. ẹni ó ti palẹ̀ má láti kó wọn lọ pàdé Ọlọ́run tẹ́lẹ̀ ó tó wá gbé lọ pàdé ẹ̀. ó ti wá yọ́nú Ọlọ́run ó tó di kọ́ lọ pàdé Ọlọ́run. wá yọ́nú Ọlọ́run. ìwà wa. ìròyìn tí àwọn àfáà ń ròyìn nípa alájà wa Kudrat ìròyìn tó dáa nù. tó dáa ní ọ̀nà máa ṣe dáadáa sí gbogbo èèyàn. nǹkan tí Ànábì ń fẹ́ nìyẹn ọ̀rọ̀ tí wọ́n bá sọ lẹ́yìn rẹ̀ lọ̀rọ̀ o. ó ń lọ̀rọ̀ tó bá lọ. ní a bá gbé ẹ mọ́ ni. àtúkútúkú ẹ̀. elépè yẹ̀wẹ̀rẹ̀ ni o ẹni wọ́n bá sì ṣépè fún láàrin ọ̀sẹ̀ kan ìpè wọ́n ṣẹ̀. man arda khaliqahu qabla an yalqahu. ẹni ó ti múra kó wọn pàdé òun Ọlọ́run ọba tó ṣẹ̀dá àwọn tó ti wá yọ́nú ẹ̀ ṣáájú kó tó wá rí pé yóò lọ pàdé Ọlọ́run eléyìí ọlọ́gbọ́n. ọlọ́gbọ́n di mélòó jàmá? ó di méjì. ó di méjì. ẹlẹ́ẹ̀kẹta. man bana qabrahu qabla an yadkhulahu. ẹni ó ti gbẹ́ sàárè rẹ̀ lẹ̀ kó tó dìgbà tá a gbé inú ẹ̀. bẹ́ẹ̀ni gbogbo nǹkan ni ó fi gbẹ́. mi ò sọ pé ọlọ́mọ gbẹ́ sàárè o. ọwọ́ mú ọ lẹ́ òkùnlé. wà lọ máa sunú ẹ̀. ibi tó wọn sùn rè. ibi tó wọn sùn rè. ẹni tí ó sùn náà kó. ẹni tí wọn ò ní rókù ẹ̀. bóyá yóò jóná láti ẹni tó yóò gbé lọ. man bana qabrahu qabla an yadkhulahu. gbogbo ẹni tó já sí pé ó fi wà ó fi gbẹ́ sàárè rẹ̀. ìwà ó fowó gbẹ. ọmọlúwàbí. ó fi wọ ọmọlúwàbí gbẹ. ó fi ìfẹ́ tó ní sáwọn èèyàn orúkọ ń retí pé ń jọkàn wọn ó gbé òun sàárè. òun lè rẹ́ni sàánú òun fúnra ara rẹ̀ ti wá fi gbọ́ àwọn àwárí rẹ̀ ìfẹ́ rí ìfẹ́ tọkàntọkàn ìmọ̀ràn rí ìdásí ọ̀rọ̀ ẹlòmíì lọ́nà tó dáa ó ti fi bẹ́ sàárè rẹ̀ lẹ̀ kó tó wá di bá gbé bẹ̀ ọlọ́gbọ́n nù wò. ó di mẹ́ta. ẹ pariwo ọlọ́njẹ mọ́. Allahu akbar. mo gbọ́ bẹ́ẹ̀ ṣe pariwo. Allahu akbar. gbé ọwọ́ rẹ méjèèjì ó kí o fi pariwo. Allahu akbar. man bana qabrahu qabla an yadkhulahu. tọ́ ẹlẹ́ẹ̀kẹrin kọ́ o. man salla qabla an yusalla alayhi. ẹni tó jẹ́ pé ìrun kíkí ó ti di nǹkan
tó ti bá lára mu tó bá gbogbo òṣè sí ẹ̀kọ́ wọn tá kí bí ọba tí kírun kára rẹ̀ ò ní balẹ̀ àyílà tóun ètí kí àlásàrí tóun ò tí ká ó tó wá dijọ́ táwa gbó náà sí gbangba pa fẹ́ kírun sí la a sì gbé ọ sí gbangba gbogbo òrìnkúrin tó rìn káàkiri náà yìí ò ní pa máa fọ́ ọmọ gbé ọ sí gbangba ó gbé ọ sí gbangba torí wọn ó dì ọ́ àwọn àfa tó bá tún jẹ́ tó ń sa ohun tí wọ́n ń kọ́ta. wọn ó dì ọ́ débi gbé ikùn rí ọ̀fẹ́ ẹ̀fẹ́ tó bá já láhùn ìmọ̀. àwọn àfa ní a bá ti mọ́ dáadáa mú wọn ní bọ́ gbogbo sílùú ayé àtọ̀fà lọ́dọ̀ rẹ̀ tó wúlò ní owó wá tẹ̀ ọ́ lórí. yóò wá ta kókó orí hàn. àwọn ajá aráalé rẹ̀ náà wọn ò sì mẹ̀tọ́ bókú bá ti kú ẹ̀yin náà ní ẹgbẹ́ nǹkan yín ẹ̀wẹ̀ ẹgbẹ́ ètò fáwọn àfáàní. ẹ má retí lè mọ́mù láti wá wẹ̀ kú. ẹgbẹ́ ń bẹ bá retí ìmáàmù ni ìmáàmù àwọn àgbẹ̀ ṣe àwọn alápàdé. ìwà wo ní bẹ̀rẹ̀ rẹ̀ jẹ́lẹ̀ ẹ di dáadáa. ẹ di ẹta kókó rẹ̀ kó lé dáadáa. ṣé o ríra ẹ. ní a bá kọ́ kojú owó okùn yẹn tí a ń kì í bọ̀ lọ́rùn wọ́n fà yóò le wọ́n wá gbé wásápá ṣáìdì kan bí apá rẹ̀ wọ́n gbé e bọ̀ nù wọ́n wá dì ọ́ wọ́n dì ọ́ ní ìpele 9. láwọn ìmọ̀ọ́mọ̀ kókó 9 ni wọ́n ta lára àwọn nìkan. kókó 9 ni wọ́n ta. inna sa'ata atiyatun. akadu ukhfiha litujza kullu nafsin bima tas'a. Yari nǹkan rí mú lọ bọ́lọ́. Sàmí ẹ̀ dáadáa. Yari nǹkan rí mú lọ bọ́lọ́. Ẹ̀rí àwọn ológun ilẹ̀ Yorùbá a máa pa ọ̀fọ̀. Ọ̀fọ̀ ni à ń pè ó. A máa pọ̀fọ̀ wọn ní ọ̀kọ̀ọ̀kan lọ́mọ ọwọ́ yọ. Ìgbọ́kọ̀ọ̀kan la tó jọ. Inna sa'ata atiyatun. Tọ́ka alájà wa kúndúrà tàbí wá jókòó ń bíbá ilé ní yọ́kàn mi yọ́kàn wọ̀nà. Inna sa'ata atiyatun. Ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí o. Akadu ukhfiha. Litujza kullu nafsin. Litujza kullu nafsin bima tas'a. Lọ́rí ìjábọ̀ fẹ́ ní ọ̀ràn wa ọ̀ràn yẹn làbọ̀ ọlọ́run ó jẹ́ arábọ̀ rí jẹ́ o. Wa inna lanahnu nuhyi wa numitu wa nahnu al-warithuna wa nahnu al-warithun. Ọlọ́njọ́ mo jogún mi ọlọ́run ní gbogbo yẹn má jogún ara yẹn má jogún ara tèmi lè fi ó jogún. Wa inna lanahnu nuhyi wa numitu. Èmi mo fún yín lẹ́mìí èmi náà mo sì tún pa yín mo wàá jogún yín. Wa nahnu al-warithuna láwa láti okùn. wa nahnu al-warithun. Wa laqad alimna al-mustaqdimina minkum. Sì lè tó ikú pé lágbájá ní ikú kan. Olóyè kọ́kọ́ lọ. Àwọn bàbá ilẹ̀ Yorùbá wọn ní làákà yìí wọ́n ní bọ́ bá ká arúgbó lójú ikú ó ń tọ̀ wọ́n ṣáájú ẹ̀ lọ. Àwọn yẹ káà bàbá wọn yóò ti kú àmọ́ wí bẹ́ẹ̀ mọ́ ó kú ṣáájú wọn. báwo ni Wa laqad alimna al-mustaqdimina minkum. Ọkọ ní síyàwó ńjọ́ tá à ń so èyí wọn atọ́ aṣọ fún wa ni pé Ọlọ́run jẹ́ kẹ́ ẹ lura yín gbó. Ta ni ọ̀wà àkọ́kọ́ lọ? Nínú ọkọ àti ìyàwó. Àwọn obìnrin wọn máa gbìyànjú. gan. Wọ́n máa gbìyànjú. Wọn ò gbàgbé nítorí gangan. Àjẹ́ ìgbésàjì múra mi lẹ̀. Múra mi lẹ̀. orúkọ rẹ̀. Bí ọba ti gbọ́ràn dáadáa kọ́ máa lọ ni. Lẹ́nu ò bá ti lè ká. wọ́n ní wàhálà àwọn ọkùnrin pọ̀. Ta ló kó wọn wàhálà?
àwọn kọ́ra wọn wà. ọkùnrin wàhálà ó nìkan ìyàwó bíi mẹ́wàá. ولقد علمنا المستقدمين منكم ọlọ́run lẹ́ni tí ó kọ́kọ́ ṣáájú lọ́nà ọkọ àtìyàwó àwọn ọlọ́run àwa. ولقد علمنا المستأخرين ولقد